But are we living that life right now? Ẹ̀rẹ́ lomi oníyàwó àtọ́ wá sórí show wọ́n sì bá wa sọ̀rọ̀. Ẹ̀rẹ́ lomi bó ṣe máa dress kò sọ̀rọ̀ pọ̀ mọ́ aládé ni. Tẹ́ bá wá bèrè lọ́wọ́ ẹ̀ ní ẹ ṣebí àwọn òyìnbó ṣá ń dress báyìí. We are in 2025. Tó bá mọ ẹni tó jẹ́, tó bá mọ ìpọ́nmọlúàbí lòun address dáadáa. Ẹ̀rí bẹ́ẹ̀ lomi ṣe máa sọ̀rọ̀ tí ò ní fi respect sí. So tá bá ń sọ pé ìṣẹ̀ṣe, it has to be in everything. Mo ti sọ, it has to be in our carriage, the way we talk, everything that we do, in our dressing, everything. Because tá bá ti dá orúkọ wa, tó dẹ̀ ti ń jẹ́ orúkọ Yorùbá, anything tá bá ṣe, whether good or bad, is pointing back to that. Tá bá wá ń sọ̀rọ̀ division sin, ẹ máa gbọ́ àwọn míì máa sọ pé àwọn ọmọ Yorùbá wọn ò fẹ́ràn ara wọn, wọn ò ṣe pé kiri ara wọn. Share division among us. Nǹkan tó wá create enmity nìyẹn. Bọ́ a máa wá síbí ìgbà ẹjọ́ nítorí Ọlọ́run tó bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó lè mú palára wá. Ẹjọ́ ẹ má jẹ́ ká sọ lórí program yìí. Ṣé understand lomi ń lo data? Ẹ jẹ́ káwọn èèyàn wo program take away from here. Ẹ ṣé gan, ẹ ṣé. Kan ìyá wa. Kẹ́ lọ máa ṣe easy yín. Èèyàn tó bá ń kan sùn tí ọ̀rọ̀ ò bá wọlé tí o. Kọ̀kọ̀ tó rọ̀ǹgò. Ọ̀gbọ́n kan ni ó dẹ̀ call ẹ̀ out. Àbí? Sókè wá sọ̀rọ̀ yẹn. Kò ń ṣe ni kò ń ṣàna nothing listen sí wa. So definitely a lot of people listen. I love what you are doing. What can we do? Definitely gbogbo nǹkan tá à ń sọ 24 stop us from growing. Kí ló stop wa àwa tẹ́pà máa ń invent kan máa ń ṣe nǹkan tuntun. Kí ló stop wa? That's the topic. Kí ni nǹkan tó kọ́kọ́ stop wa? Nǹkan tó stop wa because they cut out from our roots. Kúrò nínú ibi tá ti ń bọ̀. Kò dẹ̀ sí bí igi bó ṣe fẹ́ ṣe ayé, igi èso báwo lè èso ṣe fẹ́ sọ nígbà tó sọ wípé gbòǹgbò tó ń gbé omi wá fún òun ẹnu ẹ̀ ń rùn àbí kò mọ̀ nǹkan ṣe. How does that person want to grow? Ìgbà tẹ́ ń sọ fún wa wípé àwọn baba ńlá baba wa tó yẹ kí a máa ṣé mọ̀ nǹkan kọ́kọ́ ṣe fún wa? Wọ́n kọ́ lé wa kúrò ní village. Wọ́n ní ká máa lọ sí village wa. Bẹ́ẹ̀ ọ̀dọ̀ àwọn àgbàlagbà yẹn ló yẹ ká ti máa gba ọgbọ́n. Báyìí ni wọ́n ṣe ń ṣèkan ewé. Mo sì mọ àwọn ewé tí mo mọ̀ tó yẹ pé those ewé I learn it from àwọn bàbá àwọn ìyá àgbàlagbà wọn yẹn. But ìgbà tó máa gbé ẹ̀sìn òfò wọ̀nyí dé, wọ́n sọ fún wa pé don't go to your family house so you have enemy there. They are going to buy you. They are going to do this. Nǹkan tó stop us from going kò sí kankan tó stop us if not the religion. Because nǹkan tó yẹ ìmọ̀ tó yẹ ká mọ̀. Ìmọ̀ tiwa tó yẹ ká mọ̀ àmọ́. Ìmọ̀ onímọ̀ ni wọ́n ń kọ́ wa. Imagine wọ́n máa kọ́ wa ní hibiscus flower. Kí ló kàn wá kọ́ hibiscus flower? Wọ́n ò kọ́ wa ní ìwúlò ewúro. Ìyẹn especially school òfò tó ná gbé wá fún wa. Wọ́n ò kọ́ wa ní ìwúlò ewédú. Àwọn nǹkan wo la lè rí lò nìyẹn àwọn immediate thing wa. Wọ́n ò ní kọ́ wa bí àwọn ọba wa bí wọ́n ṣe ṣe àbí gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n máa kọ́ wa ní how great is àwọn queen wọn and all that. Gbogbo àwọn ọ̀dọ́ àwọn baba ńlá wa tẹ́ ká ti kọ́ ìmọ̀, wọ́n kọ́ ẹ̀yìn wa sí gbogbo wọn. Imagine ẹ wo history bí bàbá wa Èṣù bí wọ́n ṣe ń lo energy wọn láti secure ìlú. Ṣá tí ẹ farabalẹ̀ ká tí ẹ wò pé bàbá yìí báwo ló ṣe lo àwọn kinní yìí tó fi ń fi nǹkan yìí lè secure ìlú ká tí ẹ lo àwọn kinní wọ̀nyẹn. Ẹ wo nǹkan táwọn bàbá wa ṣe everything kí lóyìnbó mú wá tá a ní. Àwọn òyìnbó wọ́n gbé bulletproof wá àwọn bàbá wa ní ayẹta. Ṣé a fojú sí wípé ayẹta tó ti ẹ̀ ń ṣe yìí bóyá wọ́n ti ẹ̀ ń sí lẹ́gbẹ̀rẹ̀ àbí wọ́n ṣe ni. Báwo la ṣe lè mú kinní yẹn kúrò nínú position tó wà ká tún gbé sókè ju bó ṣe wà lọ. But ìgbà tó máa gbé ẹ̀sìn òfò yìí dé wọ́n sọ pé àgbogbo kinní yẹn ṣíríkù ni ká má fọwọ́ kan tá bá ti lè fọwọ́ kan a máa ṣe kinní a máa jóná. Àwọn ẹlòmíì wọ́n mú ìwé òògùn wọ́n jó dànù. And nílẹ̀ kóòtù òjíire tóbìnrin tó bá ní fibroid oyún ìju àwọn òyìnbó máa lanú obìnrin yẹn ni
nílẹ̀ Yorùbá ewé àtegbò tẹ́ pé wọ́n máa sè fún àbọ̀ máa gbé fún tẹ́ pé obìnrin yẹn á dẹ̀ mú kíní yẹn á dẹ̀ yà dànù gbogbo kíní yẹn ẹgbẹ́ ẹ̀sìn òfòdé ẹni pé ta bá fojú sí àwọn kíní yẹn ẹni pé a máa bẹ̀rẹ̀ sí ní kú if not for àwọn ọmọ alágbe kankan tí wọ́n yarí pé no àwọn kíní ò ní bàjẹ́ tẹ́ pé the only àgbo tó wà available at our round hand now kò ju àgbo ibà àgbo mókólé àgbo kíní ṣé yẹn nìkan ló fẹ́ kù ni àwọn nǹkan míì tó yẹ pé àwọn awogba àrùn àwọn gbogbo ẹ̀ ok ẹ wo ìyá wa ẹ tó ṣe ẹ̀rọ àríkẹ́ mo tó rẹ̀ pé muslim tiẹ̀ níyà yẹn bọ̀ ẹ tún wo nǹkan tó mú jáde from that thing tó bá ṣe wípé àwọn ẹ̀sìn òfò tẹ́ ẹ mú wá tẹ́ pé nǹkan tó yẹ ká fojú sí tá a fojú sí gbogbo nǹkan tó yẹ ká mọ̀ lẹ́ ń lé wa kúrò nídìí ẹ̀ tẹ́ sọ pé gbogbo ẹ̀ ò dáa kí ló òyìnbó tún mú wá òyìnbó mú autopsy wá tó kú bá kú bá ṣe lè mọ bí òkú yẹn bóyá kí ló pa irú kúrò ló pa ṣáwọn bàbá wa ṣé wọ́n ti mọ irú ikú tó pa òkú káwọn yẹn tó dé ní àbí wọn ti mọ̀ ọmọ tó bá kú ń gbà yẹn tí ò tí tó àsìkò tó yẹ kó kú wọ́n máa béèrè kí ló pa ẹni kí ló pa lágbájá kí ló ṣe òyìnbó gbé bí a ṣe DNA wá àwọn bàbá wa ti ń ṣe orò ìdílé kí ló stop àwọn kinní yẹn from growing and tẹ́ bá fẹ́ ṣe orò ìdílé yẹn kí lẹ máa lo formula wọ́n máa ní formula tẹ́ máa lò that mean the processes ó lè jẹ́ bóyá ewé ìyálóde méjì lẹ máa já ewé báyìí méjì lẹ máa já bóyá ẹ máa bu yẹ̀pẹ̀ kan sí ni ẹ máa bomi ẹ máa gbé sókè those things they are also formula bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni tó bá fẹ́ ṣe DNA test there will be a formula okay o wọ́n máa gba kinní báyìí wọ́n á gbé síbí wọ́n á ṣe báyìí wọ́n máa ní processes bẹ́ẹ̀ náà ni nǹkan táwọn bàbá wa yẹn ṣe náà tó ṣe ní processes gbogbo àtẹ́ máa gbé ẹ̀sìn òfò tẹ́ lọ gbé wá ẹ̀yin pásítọ̀ ẹ̀yin àfà gbogbo kinní táwọn bàbá wa ń ṣe yẹn you stop it and dẹ̀ mú anything new mú anything unique tó lè tún gbé nǹkan yẹn tó lè tún gbé sókè rẹ́dàdà ẹ gbé ẹ̀sìn láti wá render us powerless and useless. Juice mpara pamọ́ ìkìyín náà for now ṣe gbọ́ ẹ ṣe bàbá mi. bàbá wa yẹn dà ṣán lè gbé wọn padà wá sókè. a máa ṣì gbé wọn padà máa wọrí. bàbá mi Abọ́lájí Àyìndé ẹ jọba àtọ́ máìkì kẹ bá dá sí tọ́pìkì wa ni why does Yoruba stop creating and producing through our father's power. Tọ́pìkì wa ni ẹ jọ ẹ bá mute mic kẹ bá sọ strictly lórí topic wa ẹ ṣé gan sa. ẹ kálẹ́ everybody. ẹ kálẹ́ à ń gbọ́. ẹ má bínú lórí why Yoruba stop creating èmi ò mọ reason but mo fẹ́ sọ àwọn solution tí ó tún lè help wa lórí bí a ṣe lè máa create. ọkùnrin lẹ́yìn náà ti dá sí yẹn ẹ bá wa sọ̀rọ̀ lọ láàrin 5 minutes ẹ ṣé. ọ̀rọ̀ mi ò tẹ́ pọ̀. Number 1 ni pé ó dá mi lójú pé gbogbo bí wọ́n ṣe stop as in àwọn òrìṣà wa àwọn nǹkan tó ń produce gbogbo ẹ̀ ló wà nínú òdùfá now òdùfá yẹn ó ti wù mí kí n rà àti pẹ́ bọ̀ mo kàn gbọ́ bí i 50,000 40,000 so ìyẹn gangan bí akọ́kọ́ bá price ẹ̀ wálẹ̀ àti pé kẹ́ bá wa sọ ibi tá a ti lè rí jẹ́ ní wọn. ẹ fẹ́ ra kinní kan ní 10,000 yẹn èèyàn kan fẹ́ fowó yín dín ta ni o fẹ́ fowó yín mu pẹpẹ súpà tí yọ dẹ́kun ni o èmi mọ̀ bí tán ti ń ta ojú fà 50,000 mi ò dẹ̀ àdẹ̀mọ́ ẹni tẹ́ a máa bá yín sọ fún pé kó mú price ẹ̀ wálẹ̀ o. báyọ̀ mọ̀ ẹ pẹ́ lómi bíbá they are just manipulators ọkàn wá bíbá láti tá bá dẹ̀ ti rí wọn á kàn ju wọn dànù tó rọ́mọ Yorùbá tó bá wá sí bíbá à á rí bó ṣe máa sọ̀rọ̀ tẹ́ bá ti rọ́mọ Fúlàní náà à á rí bó ṣe máa sọ̀rọ̀. Ojú fáwọn ṣe nǹkan tí wọ́n rà lórí àtẹ̀bí ẹni ra búrẹ́dì àtẹ̀wà o ìmọ̀ gidi ni ìmọ̀ tó yẹ pé téèyàn bá bẹ̀rẹ̀ sí ní kọ́ láti bẹ̀rẹ̀ ayé ìmọ̀ tó lè kọ́ tán tó máa fi kú ni so ifá wà náà nǹkan tó gùn tí ò lópin because tó bá sọ pé o dictate nǹkan kan lẹ́nu tó bá tún dọ̀la nítorí àwọn bàbá ṣe sọ pé àwọn èèyàn kan ají pogún fá àwọn kan ají ké ọgbọ̀n ifá so definitely tí àwọn èèyàn 2,000 bá ké fá ọ̀tọ̀ọ̀tọ̀ lọ máa kì so tẹ́ bá sọ pé èèyàn ríwe kan èèyàn kan kì í ó ní kẹ́ mú 50,000 wá bóyá ẹni ẹni fẹ́ jẹ káùtì àti stout ni o ẹ lè mú lọ fún kẹ́ lọ ra o but èèyàn ṣe ọmọ Odùduwà àwọn ènìyàn most of them bàbá mi they come here because wọ́n fẹ́ change topic wa wọ́n fẹ́ ká máa sọ pé
hold on, bàbá mi. Wọ́n fẹ́ ká máa sọ pé on fi fast scam, on ṣe báyìí. Let me tell you something. No matter bí anybody bá ṣe fi fast scam, tá sọ pé bóyá kò rí bẹ́ẹ̀, that is not going to change nǹkan tá gbé dání. That is not going to change ìṣẹ̀ṣe. Hello. So ẹ̀yin ni kẹ́ fojú sílẹ̀. Ẹ̀yin ni kẹ́ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Ẹ̀yin ni kẹ́ má jẹ́ kán gbá yín. Because there are some people tó yẹ pọ́n máa wá síbí báyìí that they just want to come and ọkàn fẹ́ wá change topic wa ni Muslim ni wọ́n Christian ni wọ́n ọkàn wá a way tó yẹ pọ́n fẹ́ fi talk down. Wọ́n fẹ́ fi talk down kọ́ta gbé dání so that they can now push it to babaláwo kan ṣe báyìí, babaláwo kan ṣe báyìí. At the end of the day, Ifá òun ni ohun Olódùmarè. Ifá is Olódùmarè's gift to Yoruba people. That's not going to change. Kò sí àwọn irú náà, kò sí àwọn òrìṣà wa kankan tó ń gba èèyàn, tó ń gba ẹ̀jẹ̀. So ẹnìkan forí ẹnìkan ṣe báyìí. There's a video tó yẹ pé mo post sórí page mi mọ̀ bóyá àwọn èèyàn ti rí. Tí lady yẹn sọ pé òun ọmọ tuntun lòun fẹ́ ṣù. We know all those things are lies. Ní church. Yeah, ní church. So gbogbo rọ́tẹ̀ pápápápá tó yẹ pé at the end of the day. Or eluleni now. So tẹ́ bá wá sí bíbá tẹ́ bá mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ. There's nothing you can say about ìṣẹ̀ṣe tó lè change nǹkan tí ìṣẹ̀ṣe jẹ́. Ìṣẹ̀ṣe is bigger than any of us here. Ìṣẹ̀ṣe bó ti ṣe sọ ojú wọ́n fẹ́ rúbọ wọ́n fẹ́ ṣe báyìí ojú it's everything that we are. Ìṣẹ̀ṣe it's our own essence. So nǹkan tá wá sọ ń bí báyìí mi mọ̀ bóyá àwọn èèyàn rí pósítà wa tá ti gbé sí pé spiritual technology wa báwo náà ṣe gbà lọ́wọ́ wa and why did Yoruba stop creating? Ṣé máa kàn sọ wá sọ̀rọ̀ babaláwo kan ó wá ṣe báyìí that's not because we don't bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ má kàn gbọ́rọ̀ kan tí ò ní túmọ̀ wá we don't want to talk about that. Ẹni báyìí sọ báyìí, ẹni báyìí sọ báyìí. Ẹ jẹ́ ká sọ nǹkan kí ló lè gbé development wá sórílẹ̀-èdè wa. Ifá is not your Quran. Ẹnìkan sọ pé ẹ̀kọ́ kọ Ifá níbo náà fẹ́ kọ́ sí. Do you know how many ẹsẹ̀ tó wà nínú odù kan ni? Ló fẹ́ contain download tí Ifá gbé fún wa. So nígbà mí ẹ mọ̀ ẹ jẹ́ ká start from beginning kò ṣe ká kàn sọ pé I'm no longer doing Christianity, I'm no longer doing Islam. Ẹ jẹ́ ká jókòó and start from the beginning láti máa kọ́ àwọn kinní. Ẹlòmíì gan kò mọ difference Olódùmarè àti Yahweh. Ṣé ẹni tó believe pé the whole creator ó bímọ. So ẹ mọ̀ wọ́n ti ṣe ọ̀tá wa lọ́nà gan and we have a long way to go. Ifá is not something you can learn on the internet. Yes, you can learn some things about it, but ó deep ju gbogbo yẹn lọ. Ifá dẹ̀ lọ far gan. It's not everybody that will be babaláwo. It's not everybody that. Ẹ jẹ́ ká ìwọ ṣe àwádìí ara ẹ. Mọ nǹkan tí wọ́n jẹ́ and focus on your own. Ó lè jẹ́ pé bóyá creator ni ẹ. Bóyá ìwọ máa wà lára àwọn tó máa ṣe plane. Bóyá ó wà lára àwọn tó máa ṣe mọ́tò. Bóyá àwọn generation ẹ̀ dẹ̀ ló máa ṣe. So I'm because I see a lot of people who are very manipulative. Ẹ wá máa fẹ́ máa gbé wa lọ síbòmíì pé ẹnìkan babaláwo kan yẹn tẹ́nìkan bá gba ẹni torí àwọn pásítọ̀ yín ti ń gba yín ti pẹ́. Àwọn pásítọ̀ yín gba yín ti pẹ́. Àwọn imagine for over 200 years wọ́n gba ọ̀nà wa lọ́wọ́ wa. Wọ́n gba ìṣe wa, wọ́n gba gbogbo nǹkan lọ́wọ́ wa. We are using another person's design. We are praying to another person's God. Àwọn nǹkan tí wọ́n wà now. Àwọn nǹkan tí wọ́n wá. So díẹ̀díẹ̀ ni. Bí màmá mi tán wá sí bíbá lẹ́ẹ̀kan yẹn, ọmọlúwàbí wa, Ifá ni. Bá ṣe máa dress Ifá ni. Bá ṣe máa jẹun Ifá ni. Bá ṣe máa ṣe níta Ifá ni. Gbogbo àwọn nǹkan yẹn. So babaláwo kan ìwọ tó bá fi wọ tó bá jẹ́ kí babaláwo kan tó pàdé lórí TikTok. Nǹkan tá à ń sọ ni pé bá a ṣe wà yìí God ni wá, creator ni wá, nǹkan kan wà nínú wa ta ní láti bring forth.
ibi tá a ti wá gbogbo wa la lóyún nǹkan tá a ti sọ pé orí mi o tí n bá ti dé ilé ayé o gbogbo nǹkan ríbíríbí tá a dẹ̀ lóyún àwọn nǹkan yẹn ṣùgbọ́n religion ó pa ojú a lot of people rẹ̀ tí wọn ò mọ nǹkan tó yẹ kán ṣe. What your destiny is. Are you walking in the path of your destiny? Are you aligned? A lot of us, story religion, us because I'm also part of this. I used to be a part of it. We believe that we have to pray to get things. No, it doesn't work that way. Okay, all those things still wà nínú orí ẹ̀. Ṣé ẹ̀yin rí omi rí tó ń struggle láti flow? Ṣé ẹ̀yin ti rí ẹyẹ rí tó ń ṣolódùmarè tún wá dá tó jẹ́ pé tún wá higher ju ẹyẹ lọ? I higher ju a lot of àwọn animals lọ tí wọn ò dẹ̀ struggle. Àwa la wá ń struggle, àwa la wá ń lọ sí church táwa náà ń la orí wa mọ́ọ̀gì. Àwa la wá ń lọ sí kí náà ń pè mọ́ṣáláṣí. For what? Once you are aligned, you will attract and you will start attracting. You will just back àwọn nǹkan yẹn torí pé orí ẹ ti gbé àwọn nǹkan yẹn. But kí ló dé tó yẹ pé we are not, those things are not happening for us today. Torí pé a ti gbàgbé ibi tá ti ń bọ̀. Number 2, a ti gbàgbé ibi tá ti ń bọ̀. A ti gbàgbé àwọn tó yẹ ká fún níbà. A ti gbàgbé nǹkan tá jẹ́. And also timing. Because the church, receive it, $1 billion, receive it. It doesn't work that way. Time náà wà fún gbogbo nǹkan. Ẹnìkan fẹ́ débì kan sìn, ẹlòmíì olóhùn fẹ́ tẹ fá torí pé òun fẹ́. Timing. It's all about alignment. It's all about all those things. So gbogbo àwọn nǹkan burúkú tá ti lẹ́yìn yìí, religion gangan ni problem wa. Bàbá mi, humanity, go ahead, bàbá mi, ẹ ṣé. Ẹ ṣé gan-an mà. Ẹ jọ̀ọ́ bá mi gbé Mr. A4D vibes yẹn sókè. Private account wọn wà, mi ò lè gbé wọn. So kí bàbá mi Gẹ́rẹ́mìtì tó sọ̀rọ̀. Bàbá mi akẹ́kọ̀ọ́jú, ẹ jọ̀ọ́ bá wa unmute mic kẹ́ bá wa sọ̀rọ̀ tẹ́fẹ́ tàbí bá wa sọ. Kí bàbá Gẹ́rẹ́mìtì tó gbóhùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín. In fact, ó dà ń pé topic tẹ́kọ̀ rò pé fi ráńpẹ́ fi style kọ̀ béèrè bí ẹni pé èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ láàrin 5 minutes. Èmi ò tíjú o. Ẹ̀rí brain mi ó ń hot lọ́wọ́lọ́wọ́ báyìí fún nǹkan tẹ́ béèrè yẹn. Ẹ dẹ̀ máa gbà mí láàyè láti dissect it properly for the benefit of teaching and for people to understand. No one láti jẹ́ lórí tọ́pìkì yìí ni a fẹ́ lẹ́ṣọ̀n gbogbo àwọn ọmọ aládé wá bí nísìn. Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan bàbá mi. Ṣe program tí yàn ti ń wá láti wá ṣe sí cloud tàbí kó fẹ́ kó wà relevant. Ibi program alẹ́ yóò wá special sí wa gan ju kéèyàn kan wá máa sọ nǹkan tí ó exist ló létí wá ń bì lálẹ́. But tó bá ti jẹ́ lórí program yìí ni you have the floor, sir. All right, ẹ ṣé gan bàbá mi. Before I go even dissecting, let me jẹ́ kókó dá ẹnìkan lóhùn náà. Ẹni yẹn sọ pé if the people in power are wrong, how are we going to go about it? Bàbá ẹni tó sọ̀rọ̀ yẹn jẹ́ sọ nǹkan fún yín. Everything does not depend on leadership. You have to learn how to follow. 2, it's not leadership only. You have to learn how to follow. Ìyẹn máa sọ ní ráńpẹ́ bẹ́ẹ̀ máa mọ̀ síbẹ̀. But now, kí ni topic room tó really ginger mi gangan ni? Ẹ béèrè pé why did we stop creating? Jotting a lot of things down that I want to talk about. First, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí nǹkan kan tí a lot of people máa ń omit. Kí n tó sọ̀rọ̀ nípa colonization or maybe probably even religion. Àwọn bàbá wa ló pòwe kan tó ṣe bí òwe. Èèyàn mi wọ́n ní pé ẹ̀yìnkùlé lọ̀tá ń gbé, inú ilé la ṣe bí wà. Mo sure everybody were very, very conversant about that. Because sometimes people will ask questions like,
ó ṣe jẹ́ pé gbogbo agbára ta ní àwọn bàbá wa ní àti ìmọ̀ tán ní wọ́n kó wa lẹ́rú. Òwe tí mo pa yẹn òun ni answer nǹkan tí mo sọ yẹn for the benefit of ẹni tó bá béèrè irú question yẹn. Now let's dissect that topic. The first thing tí mo fẹ́ kẹ́ understand ni pé I want to talk about why we stop creating before I talk about solution, because tá a bá mọ problem a lè sọ pa solution just like that's why it was funny to me the person that came earlier at some point saw solution without even telling us the problems before you dissect the solution. The break of why we stopped creating was not natural. Ó wà engineered, very cool. Nígbà táwọn colonizers dé, òun ló ṣe pàtàkì jù. Process wà tán take kan tó dé level yẹn. Wọ́n engineer a lot of things. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ibi ẹ̀ ń pọ̀ rẹ̀ ni wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ sí bá yín ṣọ̀rẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ta ọ̀rẹ́ wọn fún àwọn ará yín. Àwọn kan tí ṣàgbẹ̀ lójú ìwà jọ lójú. Àwọn yẹn gan ní internal betrayal. Àwọn náà tó máàpù ilẹ̀ yín fún àwọn àti ìṣe yín àti gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tán gbélé wọn lọ́wọ́. Tán wá fún ní different meaning. For example, ó dà pé ẹ mọ̀ pé bí VPN ni VPN ni máa ń pè wọ́n. Somebody like Ajayi Crowther. Somebody like tó wà ní Benin Republic bíbẹ̀ máa rí start to èèyàn kan tó ń pè ní Disosa. Ọ̀gá tó wà ń bẹ̀ tó ń kó ẹrú ni. Bọ̀ ó ní ara wọn bíbà tó yẹ pé òun gangan ló ta gbogbo nǹkan tí ìyẹn fi di èèyàn lọ́la ní kíní fún wọn níbẹ̀ yẹn. Now, wọ́n take away from us, which is even bigger than wọ́n kó wa lẹ́rú, wọ́n nà wá, wọ́n sọ wọ́n sómi, wọ́n pa wọ́n dànù. Èdè wa mo máa ń sọ, èdè tó ń gbà mọ́ wa lọ́wọ́ is the greatest crime committed to us. That's why my man tọpinpin pé foundation wa henceforth from today, we have to start thinking of how our children speak. Wọ́n ní èdè ẹni ìdánimọ̀ ẹni. Because èèyàn kan sọ ìbá ilé ẹ̀kan, if I'm going somewhere, mo lọ sí America, mo lọ sí Japan, London, imagine a Japanese tó ń jẹ́ tó bá jẹ́ tó mọ a little bit about geopolitics, tó mọ origin orúkọ yẹn, immediately the person will identify me pé ọmọ Yorùbá lẹ́nu yìí. Mo bẹ́yàn kan sọ̀rọ̀ lálẹ́ ìsìn, mo ní madam ọmọ pé ìyá mi Yorùbá ni ẹ́. And Ago is just a sub-ethnic group nínú Yorùbá. Ọmọ ìyá ni gbogbo wa. But what exactly tí mò ń try láti break down bíbá ẹni pé di Martin wọ́n wá gbé nǹkan míì sínú wa. Now, when we are speaking, in most of the cases now, many of us want to live in the name of modernization and is westernization. That's why some of us think when we wear suit, shirt and trouser, we are better than the person who is wearing agbada. And you forget that when I'm wearing that agbada, buba and shukoto, I look like a royal. Mo dàbí ọmọọba. Yàtọ̀ sí ẹrú. Because tẹ́ bá wọ ọba wọn gan níbi tó ti ń wọ suit àti kíní gan, kì í ṣe irú nǹkan tó ń wọ̀ nìyẹn. So, these are the kind of things tó jẹ́ betrayal. This is the first one I want to die. Some of the reasons why we stop creating. Some of our people, like I said, handed a lot of secret to our people. Now, another thing is that westernization exploited cracks created by betrayals. That is why I started with that. Colonial strategy, simple. Identify when you are ambitious, you could be right about things you want to go through about it. But when you are overly ambitious, and with that, you are even going to sell your own people out. So they identify people that are fearful,
I'm telling you, while I'm saying this, I'm telling you these are the things you must not become. Overly ambitious, overly fearful, overly flattered over something that is not meaningful. Torí ẹ wá wọlé nísìn, tó ń bá sọ pé Chinese people wọ́n create technology kan, ó ti máa ń lórí YouTube tá pè ní tí mo somehow Elédùmarè gbà mí láyè láti be part of people that engineered the article and everything. And when I wrote it, I found some arguments because nǹkan tí mo ń try láti express fáwọn èèyàn ni pé ṣígidi ó yàtọ̀ sí modern AI robots. But guess what? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bá mi argue pẹ̀lú semantics òyìnbó. Well, what do you mean by artificial intelligence? Shigidi is not artificial. It is one kinikon spirit that you put inside. Mo wá láti béèrè lọ́wọ́ ẹni yẹn pé kí ló jẹ́ artificial? Mo wá bá bẹ̀rẹ̀ sí túkalẹ̀ òyìnbó ẹ̀ etymologically fún. Ìgbà tí a wá pín débì kan ló ṣe wá understand pé nǹkan tí mo sọ fún pé what you call spirit is no different from energy. Àwa tá jẹ́ èèyàn yìí, àwọ̀ tá wọ̀ sára is just a body that is covering ẹ̀mí tó wà nù wa. And that ẹ̀mí is an energy on its own. So when I look at èdè Yorùbá, ní technology wa, ní science wa, kán máa wò ó pé irọ́ o. Imagine kí wọ́n máa béèrè lọ́wọ́ mi pé ṣáàlì kàdé 1 million lédè Yorùbá. It's insulting that people think that káwọn people yìí tó dé àkàwé àka anything. Somebody was saying something here. Kán tó dé ẹ wò ó sin Gregorian calendar ní gbogbo wọn lò a máa celebrate Christmas, December àti day and everything. Probably tó wáyé pé kọjọ́ dálà ń lò báyìí sìn. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú December. Chinese ò lo calendar wọn náà. Ilé ayé wọn ò stop now. In fact gan, they are a superpower presently right now. And they are living nínú ìṣẹ̀ṣe wọn ló ń gbé. But we are living in another man's world. Adẹ̀wà lẹ́yìn. For example, àwọn kan náà yet nothing has changed, but you still have hope. That is not the way of the Yoruba people. Modernization is not westernization. In fact, modernization has to do with evolving something but never changing the logic. Tebashi the Chinese in Japan or Chinese China lane. Teba or restaurant or you still see them in their kimono serving you food. Bàbá mi ṣe wà ń bẹ̀. Nẹ́tíwọ̀kì wọn ni. Aládùúgbò àwọn bó ṣe máa ń lọ nìyẹn. Of reasons why. Okay, yeah. So that's one reason or some of the reasons why we have stopped. Now, education was embraced. Instead of improving our Yoruba systems, we replaced them entirely with westernization. Now, I'm also wrong by Ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe to me is a system. Ifá is a documentation of that system. But today, what have they reduced Ìṣẹ̀ṣe to? Religion. Ifá has become a demon. Ifá has become a god that you have to go and worship. Whereas that is not the logic. And many of our people don't get àwọn aláwọ̀ yìí náà they are me tẹnumọ́ is just an example of what I'm giving me yeah kì í ṣe pé kò kí topic nǹkan tí mo sọ ẹ má worry. What I'm just saying is that ideology is already in the mindset of all of us with the people that are supposed. That's why I'm sọ fẹ́ ní ọ̀kan lẹ́ẹ̀kan pé do not depend on leadership. You have to learn how to follow yourself. Because continued across generation, schools are teaching us to mock our own names. As a pastor was telling somebody in their congregation, some of you Amati Wotoni Aje is a clinical mamon or Babe àti ìyá ẹ̀ tó ti kíyàn pé ajá bùgbà jẹ o. We really want to analyze here, it is the devil eating your market. Can you imagine that logic? That is taking a lot out of our people. Churches have preached 18 of our ancestors. Government have banned our festivals. We have to now fight for Ìṣẹ̀ṣe Day. We are celebrating, because to me, those things are not something I'm supposed to be celebrating. Sorry to say, many people may not agree with me because I don't know Ìṣẹ̀ṣe Day. It has a name of a particular
celebration that they are doing. They don't celebrate Yoruba Day. It's just like me celebrating Akikanju Day. I come and celebrate Akikanju Day because I feel that I'm lost. Families have hidden their oriki from their children out of shame, whereas many people don't know that that oriki is what you call oral DNA. Ìtàwọn ẹlòmíì ṣe fi lọ ń ṣe DNA test láti mọ orísun wọn. Nígbà ń bá dé lùmí tí mo ti kíra mi pé èmi ọ mi ní láti ṣàlàyé jìnnà, wọ́n á mú mi délé mi. Just like that. So now, kí má bàa fa ọ̀rọ̀ gùn. So how do we reignite that Yoruba creativity to start creating? By repairing what betrayal took and broke, and modernizing without westernization. We have to reconnect the 4 pillars, which to me are simply Emi, Iwa, Ori, àti Òrìṣà. To remember everything I want to say. So, Egbamilaye ẹ má bínú, but I'll stop very soon. And I hope this helps a lot of people to learn. This is where betrayal caused the deepest injury. People were taught to fear the powers meant to empower them. Repairing these chains restores confidence, clarity, identity, and innovation. Creativity is not a talent. It is a spiritual alignment. Lonely mindset, creativity. Like I said, is not a talent. So, we have to trust in ourselves again. No, the first betrayal was not colonization or colonialism. The first betrayal was losing trust in our own systems. For example, I was telling somebody some time ago, please tell me where there's democracy in the world, as much as we shout democracy, democracy, democracy. Democracy ain't gone from I can't when you lot dissect democracy. They will understand that democracy does not give anybody rights. It does not give women and slaves rights. Democracy is for the elites and kilo sheleleni. People that are in power are chosen, not elected. Whatever. That is not the topic, but it's just an example. So we have to trust in our system because system tiwate mi kao ti mo gbọ́njú báyìí sin ton sọ fún wa kò bá jaro kò bá jalo kò bá jeton. I see something beautiful about it. Sherry, ìlú kan wà tán pè ní Switzerland. Everybody is privy to this information. Olowo Switzerland leni, they practice what we call confederacy. Yeah, long pele de òyìnbó ni mo kan tí mo yẹ lè pele de Yorùbá. They call it confederacy. Kini confederacy yen kí ló ń ṣe? In Switzerland, the president is there for only 1 year. And nínú ìlú wọn ní 7 cantons tí ẹ ń pè ní ilẹ̀ Yorùbá tẹ́ ń pè ní regions ní Nigeria tó ń pè ní regions. 7 cantons, and each of those cantons has his own governor. The job of the governors, they have governor Western region one, ló máa jẹ president ní ọ̀la. His job is only to interface with the external world. Kò ní authority láti pàṣẹ fún ẹni tó wà ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Igbo, ilẹ̀ Hausa, kò ní àṣẹ lé lórí. Nǹkan tí mo sọ yẹn jẹ́ lọ confirm, kó má dàbí pa kàn sọ just to give blank examples. That is the same practice we had ní ilẹ̀ Yorùbá for a very long time. Táwa sọnù, táwa gbégbé díẹ̀ sí dání. Tá gbé tẹlòmíì dání, tá rò pé àkọ́gbọ́n bẹ̀. We have not progressed. Last just that bad democracy. So síwájú ẹ̀yìn la wà. That is something we have to reinvent. Go back to our own systems. The systems are there. No system. See, there's one thing about there's something that people mistake about systems. People think that when system is perfect, the use is what matters. Ó dàbí ìbọn ni. Ó dàbí báwọn èèyàn ṣe máa ń sọ pé tó bá ti sọ̀rọ̀ Ògùn báyìí, everybody I know in most cases tó bá ti sọ̀rọ̀ Ògùn, ìkà bí ìkà, because I was on a program ọjọ́ tí bọ̀bọ̀ ṣe program kan lórí TikTok, this comedian Ọba Solomon àbí kí ló ń pè rà Ọba Solomon tó pa àwọn onífàájọ kan ṣoríṣi nǹkan lọ́jọ́ yẹn. Nǹkan tó yà mí lẹ́nu pé most of those people tó wà lórí program yẹn bí kan ní oògùn mo fẹ́ gbá mọ́tò kí mọ́tò yẹn dákú, mi ì gbọ́ mo lóògùn kan o pé máa fi gbé nǹkan kan sókè tó máa fi ṣàwọn èèyàn lórí, mi gbọ́ lẹ́nu wọn bí ká fi ṣèkà ká fi ṣe kíní kan, and all that's what they say. How can we progress as a society when our mentality is like that? So
Furthermore, we have to modernize Yoruba logic, not replace it. Eléyìí mo really láti jẹ́ ká understand nǹkan tí mo mean. When I say modernize Yoruba logic, not replace it, it means even this technology that they are using today, how easy can we make people access some practices, some things that are meaningful without changing the logic? Àwa náà ní Yoruba AI àti nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. How can we modernize it? Ọmọlúàbí, our sense of ethos of ọmọlúàbí into it. Ṣákíkanjú ni o, ṣé òtítọ́ ni o, ṣé iṣẹ́ ṣíṣe ni o, ṣé a lè build them into something that will work automatically and serve the society in a proper way. These are the things we have to start looking at. We have Yoruba architecture. Sometimes people say that like this fake story tó ń fún wa ń sìn tẹ́ bá lọ sí Badagry ṣe wọ́n á sọ fún yín pé ẹ jẹ́ má bínú ṣe ń gbọ́ mi network mi ṣe bàlàbàlà ń bíbá mi mọ̀ bí ẹ ṣe ń gbọ́ mi o. Gbọ́ yín sà, gbọ́ yín. Ok, ẹ ṣe gan. Now, ó ní ìgbà kan tí èmi àtàwọn ará mi ta lọ sí Badagry. It's a shame to see all the things that they are teaching people ní Badagry kìíní yẹn. Ẹ máa rò pọ́n sọ ìtàn slave era fún yín and all those things. They are brainwashed stories. Stories that does not connect, that does not have meaning. Ní gbogbo nǹkan tó ń sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. For example, n sìn pé first story building kẹ. A máa nílé kan lù wá tí mo sọ pé lèyàn ti lò more than 200 years tó dẹ̀ jẹ́ story building. Which means that àwọn èèyàn wa wọ́n ti ń kọ́ ilé alájà because èmi máa ń sọ fún àwọn èèyàn kan pé tí èdè bá exist fún nǹkan ó mean pé wọ́n ti ń ṣe nìyẹn. For example, mo ágì pẹ̀lú èèyàn kan jọ kan tó ní cassava àwọn èèyàn kan ló mú wá fún wa. Mo ní kí ló dé wá lórúkọ lédè Yorùbá tó ń pè ní gbági, ṣé gbági ló ń pè cassava, ẹ má bínú bí mo get it wrong àbí Gbàgúdá. Pákí. Gbàgúdá. Pákí. Wọ́n tún pè ní gbàgúdá. Àti gbàgúdá. Àti gbàgúdá, ẹ ṣe gan. Now, how can your ancestor give it a name? Gbàgúdá, pákí, and you will now say èèyàn kan ló mú wá fún yín. Even rice. Mo láti lọ ṣèwádìí. Rice, ẹrẹsì ló ń pè. Every crop that looks like that rice around that ẹrẹsì because it's something you plant in water. I had to go and make a finding for that because I had to ask myself, why is it that they tell us pé wọ́n mú rice wá àbí ọ̀fadà rice yẹn tó ń sọ yẹn ṣáwọn òyìnbó náà ló kàn lọ́fadà rice yẹn ni tá à ń lò. These are things we have to understand that if there's a language for it in our land, that is why I say that the reason why we don't have the translation ọ̀rọ̀ fún tiger torí àmọ̀ kan tó ń jẹ́ bẹ́ẹ̀ ládùúgbò wa ni. Bọ̀ á lórúkọ fún gbogbo nǹkan tá a rí tá a mọ̀ nípa. We have to Yoruba film industry now is another problem and we have to fix that. Many of our people doing these Yoruba films and all those things, they have error in that movie that I agree with Akara Ogun when we discussed about it. Ibi tí Ṣàgẹmọ lọ pé kíní yẹn tó lọ jagun fún bọ̀bọ̀ yẹn, ibo ló ti ń rágẹmọ lọ jagun. Where do they use that kind of thing to go and it's a wrong information to give the public. So we have to make sure these people do the right thing. Then our schools must be cultural. The idea that in our schools now, if you don't understand the logic where you have to pass English to go to another class, but when you fail Yoruba, you cannot graduate. It's indirectly telling you that your language is inferior and it is useless. That's what they are indirectly telling us. Because èmi wọ́n náà mi dáadáa fún pé mo sọ Yorùbá mi mọ ẹlòmíì ò lẹ́kọ̀ọ́ yìí ni mo sì mọ skul tí mo lọ mo lè dárúkọ ẹ̀ ẹni tó bá dẹ̀ lọ ní ẹ̀rọ àmọ́ nǹkan tí mo sọ wọ́n á tún gbé placard lé lọ́rùn mọ́ pọ̀ bọ́ ni ẹ́. That's how shameful they have made us feel about who we are. Those things has to be corrected. We have to have a Yoruba digital library. For example now, ẹ̀sán bíbá ilé ẹ̀kan ni ìmọ̀ ẹni tó sọ, but this is some project that we have to embark on. Every linguistic person tó ti lọ kọ́ Yorùbá ní university mi ìmọ̀ ṣẹ́ tẹ̀ ń ṣe o. Ẹjọ́ ẹ lọ tún gbogbo translation Àjàyí Crowther padà. Ó dàbọ̀ ń ṣe goodbye. Things like that. A promise, like I told somebody, Lansolano, promise is not ìlérí. The only thing close to promise is but what I'm just trying to say in essence that there are many of our translations that has to be changed. Àdéhùn ẹ ṣe jàre ìyá mi ẹ̀yin láìpẹ́ náà Lansolano.
Promise is àdéhùn, not ìlérí, but that's what most people use today. We are using the wrong terminologies in the name of modernization. I've argued with people on the matter of even Olodumare versus God. They still tell you that, okay, what if the question which brings me to the to emphasize more on this point. Imagine àti the network bàbá wa mú àbíyáwí kò tó ṣe ẹ bá wa power tap. Hello gbogbo lé o, hello bàbá mi ẹ jẹ́ bá wa round up sir. My round up missing. I'm going to round up here, sir. Then we have to start. Hello gbogbo lé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin bọ̀dá mi. Network bàbá kí n kọ́ sí lọ. Okay, Baba, I'm a few minutes. Can I round up, Pedro? Yeah, lastly, like I said, we have to make sure the foundation of our children is made possible through learning through our language. That way, we can restore this creativity because they understand their worldview through what they are doing. Eshego. Eshe baba mi. Olódùmarè nípa làákàyè yín. Bàbá mi humanity. Kí n tó hand over fún yín bàbá mi ẹ jọ̀ọ́. Mo fẹ́ sáré hard nǹkan díẹ̀. Ẹ̀mẹ́pẹ́ kan yẹn ìgbà tí a bẹ̀rẹ̀ program. Tá ṣe preaching part parí but mo kàn fẹ́ sáré hard àwọn nǹkan díẹ̀ torí ẹ mọ̀ other people náà tún ti join wa. Mo kí gbogbo lé o ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin olólùfẹ́ mi. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú Ifá nínú ìṣẹ̀ṣe. A kí yín, ẹ ṣé. So bá ṣe mọ̀ pé lẹ́yìn topic wa ni how colonization stole our spiritual technology. Nǹkan tá topic wa nìyẹn. Why Africans stopped creating, inventing. But lè kọ gbogbo ẹ̀ sí bíbá ìtorí ẹ̀ ni mo fi short there. Mo fi kọ why Yoruba stopped creating. So mo kàn fẹ́ sáré sọ nǹkan díẹ̀ ká tó continue àti àwọn bàbá mi àwọn ìyá mi kan lè káwọn náà lè ráyè sọ̀rọ̀. Mo fẹ́ sáré hard nǹkan díẹ̀ sí gbogbo nǹkan tí a ti ń sọ látàárọ̀. Ẹ jọ̀ọ́ hold on. Nǹkan mo fẹ́ wòwe mi. So tá bá béèrè pé why tí àwa ọmọ Yorùbá kí lè tá fi stop láti máa create, láti máa dá nǹkan sílẹ̀. Kí lè tá fi stop? It's a big question that we need to ask ourselves. And tá bá dé ask ara wa, a lè mọ ibi tí a ti ṣe mistake. Ní pé religion tó gbé wá fún wa, ṣó really help wa ni àbó fà wá sẹ́yìn. So, kò ṣe pé bóyá àwa Yorùbá pa stop láti máa create. No, stop. Wọ́n kàn something stopped us, and of course, colonization. Ìkónilẹ́rú. Odò tó bá gbàgbé orísun ó máa gbẹ ni. Olódùmarè ò ní jẹ́ ká gbàgbé orísun wa. Language wa náà, bàbá mi tán sọ̀rọ̀ tán yìí. Bàbá mi Akínkanjú, he mentioned that too. Language wa is very important. Tá bá béèrè pé kí làwọn identity èèyàn. Báwo ni mo ṣe lè mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́? The very important identity, religion attack. Number one, let's look at our names, for example. Nínú Bíbélì, wọ́n ní pé Èṣù, wọ́n translate ẹ̀ sí Sátánì. But àwa náà mọ̀ ipá àwọn Yorùbá kì í fún àwọn ọmọ wa ẹ wá ra àwọn èèyàn tó ń jẹ́ Èṣù bí yìí, Èṣù Wùmí, Èṣù bá ẹ rí pé àwọn orúkọ yẹn, Èṣù yẹn ó ní ká tó lè sọ ọmọ pẹ̀lú orúkọ Èṣù. Tẹ̀lá mọ̀ pé bàbá wa lè ṣu. They took those names away. Báwo ni religion ṣe gborúkọ wa? Wọ́n láwọn baptize wa. By the time they baptize us, Èṣù bí yìí,
Ogunleye, ó di James, and so àwọn ọmọ wa ní Mary. And once you lose your name, it's your identity. Kò síbi tẹ́lẹ̀ lọ lórí ilẹ̀ àgbáyé. Tẹ́nìkan bá sọ pé òun o Ifádàrè lòun o, bóyá bàbá mi Ifádàrè, mo wá meet wọn níbì kan. Immediately wọ́n sọ pé Ifádàrè làwọn, automatically I know he's a Yoruba man. That is an identity. But tó bá ń jẹ́ Joseph, tó ń jẹ́ Jesus, tó ń jẹ́ Muhammad, how do I connect that? This is a black man. So ẹ jẹ́ ká má gbàgbé ibi tá a ti wá our identity, first identity, don't steal away from us nìyẹn. Òun ni orúkọ wa. Wọ́n attack orúkọ wa. Wọ́n attack spiritual roots wa. Wọ́n mock àwọn elders wa. Nísìnyí ọmọ sọ pé anything tó bá ti ṣe pẹ̀lú pé èèyàn fẹ́ padà sílé, maybe village people. You don't see people go back home anymore. Àwọn àgbàlagbà tó yẹ kó máa kọ́ wa lẹ́kọ̀ọ́, kó máa sọ àwọn story fún wa, kó máa sọ àwọn nǹkan fún wa. Àwọn àgbàlagbà yẹn ti dàjẹ́, wọ́n ti di nǹkan burúkú. Wọ́n attack àwọn nǹkan yẹn. Tẹ́ bá dẹ̀ wò nínú Bíbélì, Jésù fúnra rẹ̀ ó lóun ò wá láti mú peace wá. I don't care how any of you Christians want to twist what your Jesus said. But àwa yìí a ní ọpọlọ adẹ̀ ní làákàyè àdẹ̀mọ̀ nǹkan tí Jésù yín sọ. Ó lóun mú dà wá ni, ó lóun wá kọ ẹ̀yin bàbá sọ́mọ, ẹ̀yin ọmọ sí bàbá, ẹ̀yin mother-in-law, father-in-law, gbogbo wọn wá kọ ẹ̀yin wọn síra. And this is supposed to be a perfect God. This is the person tó ní kẹ́ máa gbà sínú ayé yín. Ẹni tó ń fún yín ní ẹ̀jẹ̀ àti ẹnu ara ẹ̀ lélẹ̀. Ẹni tó ń fún wa lé ẹ̀jẹ̀ àti ẹnu ara ẹ̀ lélẹ̀. This is the perfect person. A ti cut off àwọn elders wa. Àwọn tó yẹ kó máa download àwọn knowledge yẹn fún wa. A ti pè wọ́n lájẹ́. Wọ́n ti demonize àwọn òrìṣà wa. Education system wa gan. Wọ́n redesign ẹ̀. Wọ́n wá produce workers, not creators. We are producing workers, not creators. Creators dẹ̀ ni wá. Wọ́n fún wa education system tó jẹ́ pé a lè ronú. They download everything to us and we cannot think. Wọ́n disconnect wa from our ori. Because your ori is your personal God. Is your savior. So wide of themselves. Of course, those people can never go far. Wajilaro, Jesus, Jesus, Jesus. When you give the power to an outside entity, a foreign entity, because foreign and Jason dilewa. Asylum ló sì kí wá sílẹ̀ wa. Àti ẹ mọ̀ bó ṣe wọlé gan. Ṣé Jésù ṣó ní passport sí, ṣé citizen ni? Asylum ló sì kí wá sílẹ̀ wa. So once we start giving a fún nǹkan tó jẹ́ pé our own salvation to something that is outside of us, there's going to be a problem. Orí wa òun ni supreme technology tó wà nínú wa. Òun ni destiny wa, inner head wa. Nǹkan tá ti program wa látayé. Àyànmọ́ wa, nǹkan tá ti gbé wá. But they've taught us to go to one church, one mọ́ṣáláṣí, láti lọ máa gbàdúrà, láti lọ máa bẹ entity kan pé kó ṣe báyìí fún wa, kó ṣe báyìí fún wa. Ibi táwọn problem yẹn ti wá nìyẹn. Imported religion that import tó ti wá take over orí wa. Tabade ti silence orí wa, ama silence creativity wa. What is in us? Because when you don't know yourself, there's no way you can create. And what don't create, they see themselves as a god. Because they want to prove the supremacy of their own culture, of their own god. Now, if you saw around the god, so you need to see yourself as a creator, as a god, for you to create. And to bá dẹ̀ ti silence orí ẹ tó jẹ́ pé ó fẹ́ ṣe nǹkan Jésù ló lọ bá
Jason tí ò gbọ́ ẹ. You stop listening to your own self. Torí nígbà míì, many times your orí inú ẹ ó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó fún ẹ ideas. But because we are too scared and we don't know, we are scared of our own selves. And we stop believing that we are co-creators with nature. If we immediately one in why it makes us a creator. We are creators. So I stop letting my listening to my ideas, titiwa. Language wa no. Language wa di wọ́n lè sọ èdè. Àwa ń lo èdè lédè. À ń lo èdè lédè. Àdé church báyìí sí àwọn pastor wọ́n ti wọ táì bí ẹni tó fẹ́ pokùnso. Gbogbo English tó ti lẹ́nu yẹn gbogbo wọ́n máa sọ gbogbo òyìnbó wọ́n máa, you know, a foreign language to explain a foreign God. Original operating system wa, òun ni language wa. Àwọn proverbs wa, àwọn incantations wa. Any incantations are evil, but we see with Psalms. Ṣé bá wọn incantation ló wà ńbẹ̀ àbí kí ló wà ńbẹ̀? Àwa tá a pa ẹnìkan ẹni tó pa èèyàn tó tún dóyàwó sójà ẹ̀. Ó wá lọ ńbẹ̀ Yahweh. Ìyẹn làwa fi wá ń gbàdúrà. Ìwọ tó pa anybody. You are reading the book of a pyre. Where did we get it wrong? Well, they all force English àti French, even language going to fit divide. A country like Cameroon, they have the English speaking part and the French speaking part. Wọ́n lo religion, wọ́n lo language. Ìlú tó bá ti kọ́kọ́ tó bá ti win ni. Tó bá jẹ́ àwọn Spanish, àwọn náà colonize yẹ, God wọn náà máa fún ẹ. Tó bá jẹ́ àwọn English ni, tó bá jẹ́ àwọn Arab ni. And we are thinking that this God, don't be why we don't know that it's invented. We don't know that it's invented. They brought 2 invented heavens and 2 invented. Ó wá pè àwọn òrìṣà wa ní idols. Eégún wa ó di masquerade. Àwọn abalist wọ́n pè wọ́n ní witch doctors. How can names translate? Wọ́n translate àwọn nǹkan wa. Ìjọ́ wo la wá translate àwọn ọ̀rọ̀ English language fún wọn? Ìjọ́ wo la translate there? Little by little bẹ́yẹn. Ọmọ Yorùbá ó grew up. We now grew up to hate and be ashamed of our own roots. Because we want to speak like the British. I feel form accents, you know? I feel form accents and speak like the British, you know? At the end of the day, we are just buying our own self. We want to sound American when the beautiful thing is to sound like a Yoruba person. Because ibiti ori da wa si niyen. That is who we are. Work in the institution. Báwo lọmọ ṣe máa wá jókòó tó máa ní pé kóun design technology from the energy of Ogun, the spirit of iron and engineering. Ìgbà tí wọ́n ti kọ́ pé Ogun demon ni. Ìgbà tó ti demonize Ogun fún. Is it possible? Or import school wa torí táwọn èèyàn bá ń sọ̀rọ̀ ń sìn. They brought school. School tó mú wá. Wọ́n design it for free thinkers. It is designed to create obedient workers. Of course. Ẹni tó máa fit into their global factory. Ó ti wọ uniform, ó ti lọ sí school. Wọ́n ti kọ́ ẹ, wọ́n ti download gbogbo nǹkan wọn. God wọn náà máa kọ́ ẹ o, gbogbo nǹkan títí wọn náà máa kọ́ ẹ o.
àwọn ancestors títí wọn náà máa kọ́ ẹ o. Àwa ro nǹkan títí wa mọ́, ṣé àrònú ni níbo gan làwa gan ti wá? Ẹnìkan ló wá ń sọ fún wa àwọn nísìn Christmas ń bọ̀ nsìn, a lot of people wọ́n máa lọ Father Christmas kìíní kan, and we're not thinking about Èṣù Day. We're not thinking about our own ancestors. Ẹ jẹ́ ká ronú àwa ọmọ Yorùbá. Báwo wá ní religion? Báwo ló ṣe block invention wa? Fear of questioning, lè béèrè questions. Religion ma punish you for asking questions. If you ask too many questions, ẹ bá rí àwọn ọmọ òyìnbó, they give their children ní àǹfààní yẹn láti béèrè questions lọ́wọ́ wọn. Tẹ́ bá sọ pé God bímọ, èèyàn lè béèrè pé ṣé God ṣó Mary ni? You are going to hell. Ọmọ tó yẹ pé you cannot answer a simple question logically. And so pé those are the things of the spirit. So irú ọmọ bẹ́ẹ̀ yẹn, báwo ló ṣe lè invent? Báwo ló ṣe fẹ́ ronú? But science that is built on questioning. People that are wired to create things, they are not. But don't offend God, you. Even the fear before you even. We demonize curiosity. Why can't we be curious? If you ask about something, Tojepe is out of the Christian Kediamania, is evil. Divination wa also the evil. Only witches, only gbogbo nǹkan yẹn. Only ká má bá àwọn ancestors wa sọ̀rọ̀. Ṣùgbọ́n Jésù kú sórí igi àgbélébùú, Jésù máa kú. Wọ́n ṣì ń fi orúkọ ẹ̀ gbàdúrà up till now. Ẹ lu ọpọlọ. Jésù tẹ́yìn fi orúkọ ẹ̀ gbàdúrà sí Muhammad yẹn. Tẹ́ṣin sọ pé peace be unto peace ìtọ̀. Pé kó wá unto him. Ṣé kò kú ni? So our ancestors wa tá mọ̀ yẹn, tá jẹun pẹ̀lú tá mọ̀ yẹn, that our bloodline. Why can't we honor them? Táwa ni Jésù. To heaven. Àwọn bá ṣe máa gbàdúrà lélẹ̀ yìí, God provide, God fix Nigeria, God change my life, God do it, God when. Everything is God. Meanwhile, the same Bible that you are quoting, God sọ fún yín pé faith without works is dead. Àti wá sọ faith di bá ṣe máa dodge responsibility. Instead of ká plan, ká organize, ká invent, we are waiting for divine intervention. Time would say pé religion igan tó ń consume night vigil, crusade, 7 days fasting, 21 days program, 100 days prayer. Imagine tá bá lo half of those energy láti channel sínú research, sínú experiments, sínú building, sínú coding, sínú learning, sínú farming and producing, we would not be where we are today. Ìjọ tá bá gba responsibility for our own self. Which is kò jẹ́ kí Nigeria kò develop. But what is the real witchcraft? The real witchcraft, òun ni àwọn tó lock wa nínú system tí ó jẹ́ kí àwọn intellectual people kàn lè lo ọpọlọ wọn. Ẹ jẹ́ ká reclaim spiritual technology wa. Ẹ jẹ́ ká reconnect padà lọ sí orí.
ẹ jẹ́ ká learn àwọn languages wa, ẹ jẹ́ ká ṣèdè wa sáwọn ọmọ wa, ẹ jẹ́ ká fún àwọn ọmọ wa lórúkọ Yorùbá because they are beautiful name. Iná sọ fún wa. When we talk about Ìṣẹ̀ṣe, it's about ọmọlúàbí code. No matter nǹkan tá bá sọ látẹ̀ní dọ̀la, if we don't talk about the ọmọlúàbí part of it, then we're wasting our time. Bá ṣe máa respect elders, bá ṣe máa dress, bá ṣe máa sọ̀rọ̀, bá ṣe máa ṣe níta tó jẹ́ pé yes, àwọn èèyàn á rí wa and be like yes, ọmọlúàbí nìyẹn. Ká mọ̀ pé Ifá ò kì í ṣe superstition, is our gift from Olódùmarè. Struggle láti flow. Àwọn igi wọn kì í struggle láti grow. And star kò kì í struggle láti shine. Ọkàn obey code wọn ni, they do what they are supposed to do. So as an African soul, we already came with our own code. Gbogbo nǹkan tẹ́ sọ pé science, ṣé àwọn pé ìwọ gan ní science nínú ẹni. Religion confused us. Colonization unplugged us. But orí wa ṣì remember. Ẹ jẹ́ ká rántí nǹkan tá jẹ́. Olódùmarè á fún wa ṣe, ẹ jẹ́ kí n pọ̀ sí bíbá kí àwọn bàbá mi àwọn ìyá mi náà lè bá wa dá sí. Ó kú gan ìyá wa lálùbáríkà àgbáyá dalẹ̀ ní dàgbà mọ́ nira o. Ewé a máa jẹ́ fún yín o, àwọn alálẹ̀ a máa ràn yín lọ́wọ́. Bàbá wa CN project ẹjọba wa dá sí o káwọn ó dà pọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi ti pọ̀ báyìí tán fẹ́ gbèjà Yahweh tán dẹ̀ fẹ́ gbèjà ọ̀dọ́ àgùntàn wọn. So ká lè gbé wọn wọlé láti wá sọ important of Christianity in our society fún wa. So bàbá mi CN project ẹjọ ẹ bá wa mute kẹ bá wa sọ̀rọ̀ díẹ̀. Okay, mo kí gbogbo ilé o àbọ̀rọ̀ àbọ̀yọ̀ àkú ètò. Yes sir, mo ní much láti sọ torí ìyá wa ẹ̀yin ìyá wa tí bàbá ti sọ̀rọ̀ púpọ̀, so mi tẹ̀ sí nǹkan tó fẹ́ fi kún mọ́. Mo kàn máa yìn náà ni wọ́n máa ràn yín lọ́wọ́. So nǹkan díẹ̀ tèmi kàn máa fi kún náà ni pé so religion náà ni major ní ìṣòro àkọ́kọ́ tí mo rò pé ó ní kò jẹ́ kí a lè tẹ̀síwájú láti máa ṣàgbékalẹ̀ àwọn nǹkan tuntun láti máa invent. So bí ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá bí ẹ ṣe sọ, tí a bá mú ẹ̀sìn kúrò, religion, ìtúkù máa rọrùn. So gbogbo ala ní ẹ̀bùn tí Olódùmarè tí Olódùmarè fún wa àti tàgbà lọ́dọ̀ àwọn òrìṣà, àwọn tó ṣẹ̀ wá sílẹ̀. So àwọn ọmọ Ògún, àwọn ọmọ Ọ̀ṣun wà, àwọn engineer, àwọn healers, doctors ó wà tẹ́lẹ̀. So ogun wọn ló ti wà nínú Ifá. Bí n ṣe máa ń sọ lórí ètò wa, kò sí ìmọ̀ kan tí à ń kọ́ lẹ́yìn tí kò sí nínú Ifá. Gbogbo ìmọ̀ táwọn kọ́, nígbà tí èèyàn bá ń kọ́ gbogbo ìmọ̀ ìjìnlẹ̀, tí èèyàn wá gbé Ifá sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, èèyàn máa kàn máa lanu every day, you just keep on making new discoveries. So it's quite mind-blowing. Ifá ní agbára gan. So mo kàn máa rọ̀ wá pé àwọn tá bá ṣì ń ṣe àwọn ẹ̀sìn yẹn kí káwọn náà àwọn ẹ̀sìn yẹn kọ́ dàbí àrùn ọpọlọ ni, so ká ṣá láti ṣe ọpọlọ wa sílẹ̀ kí ká padà sílé ká mọ ìtàn wa ká dẹ̀ ṣe ìgbélé wa ga. So nǹkan tí kò jẹ́ ká invent náà ni pé gbogbo ẹ̀bùn tó yẹ kí a fi máa gbélé wa ga, àwọn ilẹ̀ òkèèrè la fi ń serve, la fi ń sìn bí ẹrú. Àwọn tó ń sin àràbù, àwọn ti Islam, àwọn yẹn ń sin àràbù. Àwọn ti Kìrìsìtẹ́nì, àwọn yẹn ń sin òyìnbó. Nítorí a fi ẹ̀bùn wa gbé ilẹ̀ wa sókè. So gbogbo wa la ní tá bá padà sílé tí à ń kẹ́kọ̀ọ́ nípa Ifá, nípa òrìṣà. So àìmọye àwọn nǹkan tuntun tá lè ṣàwárí ẹ̀, scientific discoveries, technology, even art tí a lè ṣàwárí ẹ̀. Ṣùgbọ́n kò sí bá ṣe lè create àwọn nǹkan tó jẹ́ tuntun. Kò sí bá lè gbé nǹkan tuntun jáde táwọn tó máa jọ ọmọ aráyé lójú láì jẹ́ pé a padà sílé, a padà sí root wa.
ó dàbí ẹni tó fẹ́ gbin nǹkan ni tí tó fẹ́ gbin nǹkan tí kò nǹkan tó fẹ́ gbìn igi tó fẹ́ wù kò sí rúùtù nísàlẹ̀. So bí ọ̀rọ̀ àwọn tọkàn ni wọ́n ń gbàdúrà sí Jésù, wọ́n ń gbàdúrà sí Ọlọ́run àlá kan níbí kan kó wá develop lẹ̀, kò sí bó ṣe fẹ́ ṣe. Bí ìgbà téèyàn kan waste time ni. Development àti ilẹ̀ ló máa ti ń bẹ̀rẹ̀ àti òrìṣà ìṣẹ̀ṣe Ifá. That is blueprint wa láti develop tiwa nínú Ifá. So àìmọye nínú discoveries tó wà nínú Ifá nínú òrìṣà tí a máa ṣe àwárẹ̀ tá a bá padà sílé. So máa rọ̀ wá pé tí a bá ṣe ń kọ́ àwọn ìmọ̀ ìgbàlódé tá à ń kọ́ ká try láti máa wá ìmọ̀ Ifá náà. So a bá ti ń kọ́ tó òyìnbó ká gbé tìbílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan náà ká máa kọ́ méjì ní so that àwọn náà lè máa ṣàwárí àwọn nǹkan mèremère táwọn òyìnbó gan tí wọ́n ti mọ̀. So gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́lé nínú Ifá inú ilẹ̀ adúláwọ̀ ní gbogbo ẹ̀ ti jáde. So mo kẹ́yìn ìyá wa tẹ̀yìn bàbá wa again, ìyá wa Melanie, bàbá ms, bàbá mo kí ògbélé, bàbá wa Akíkanjú humanity, mo kí ìyá wa Bigjose, bàbá wa ọ̀jọ̀gbọ́n Ifádàrè, mo kí ògbélé o. Ẹ ṣé gan bàbá wa o. Ẹ ṣé gan ni. Alálẹ̀ àgbéwà o. Bàbá mi bẹ̀rẹ̀ mi tì. Ẹ sábà sọ̀rọ̀ 5 minutes lórí tọ́pìkì yẹn ká tó gbọ́rọ̀ lẹ́nu àwọn àlejò wa ọ̀dọ́ àgùntàn. Nílò ń ṣe bá ẹ̀yin bàbá mi àti ìyá mi lórí ìkànnì Bigjose, Melanie Pope, wá mi humanity, wá mi Ifádàrè, wá mi SEM project, mo ṣe bá yín. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n ètò kù ọ̀rọ̀ afẹ́fẹ́ ni. Kejì àbọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa àbọ̀rọ̀ ló ń sọ fún ọmọlúàbí. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n àtẹ̀yìn bá ń parí ẹ̀ náà òdìdí náà ló máa ń dà. Now ẹ má jẹ́ kí ẹnìkankan tàn yín, ẹ̀yin ìran wa. Ẹ má jẹ́ kí ẹnìkankan tàn yín. Wọ́n ti tàn wá dé pọ́ìntì kan tí wọ́n fi yé wa wípé kí wọ́n tó dé we were nothing. Kí àwọn amúnisìn yìí kí wọ́n tó dé we were definitely something. Àwa àtàwọn àjọ ń figagbága ni. Ó níbi tí a ti ní lọ síwájú jù wọ́n lọ. Ó ní nǹkan kan tí mò ń wò bí ìjọba ìpè jẹta ni ọ̀sọ̀ tí mò ń wo kinní yẹn. Wọ́n ṣe wọ́n pé bí wọ́n ṣe máa ń sọ pé ó ní nǹkan tó lóyìnbó máa ń pè ní GDP. Wọ́n wá ṣe GDP yẹn. Wọ́n ṣe from 1 CE. Wọ́n ti wá sọ di 1 CE. CE yẹn mì ní wípé common era. Nígbà tí wọ́n wò láti 1 AD or 1 CE, wọ́n wá wò pé kí gangan ní GDP per capita. Ìyẹn ni wọ́n fi máa ń ṣe ni wọ́n fi máa wò pókè àwọn ìlú yìí báwo ni àwọn iṣẹ́ ọwọ́ wọn, báwo làwọn nǹkan tí wọ́n ń ṣe, bóyá wọ́n ń hun aṣọ ni o, bóyá wọ́n ń ṣe sálúbàtà ni o, bóyá wọ́n ń ṣe nǹkan kan ni o, gbogbo àwọn economic activities wọ́n wò síra wọn. Nígbà tí wọ́n wá wò síra wọn, ó wá láwọn kan tí wọ́n mú jáde ńbẹ̀. Àti àwọn funfun tí wọ́n ń sọ yìí tó tí wọ́n wá yìí. Europe, Western Europe,
$576 ní per capita àwọn GDP per capita. Kí ni wọ́n mean by per capita? Kàn sọ pé gbogbo àwa táwa Nàìjíríà o bóyá 200 ni wá. Gbogbo iṣẹ́ ọwọ́ wa, ẹni tó ń hun aṣọ, ẹni tó ń dirun, ẹni tó ń ṣe nǹkan ọ̀sìn, ẹni tó ń gbin nǹkan, oníkòkó, oníkìíní, gbogbo yẹn. Kàn wá sọ pé 100 million ni gbogbo ẹ̀ já sí. Gbogbo wa 200 ni wá. Kàn wá mú 100 million yẹn kí wọ́n wá divide by 200. Nǹkan tí wọ́n mean pé per capita nìyẹn. Wípé ẹyọ èèyàn kankan ní àwọn agbègbè báyìí built as economic or developmental capacity wọn sí ìlú yẹn. Nígbà tí wọ́n wò ó as at 1 CE or same equivalent of 1 AD, Western Europe per capita wọn was 576. Titi Africa was 472. Ìgbà tá fi máa dé 1000 CE or 1000 AD, per capita wọn was 427. Titi wa was 425. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n dé 1500. Per capita titi wọn ó wá almost double titi wa. One was 414. Ṣé wá rí láti ìgbà yẹn títí dé ìsìn àrọ́wọ́ mú mọ́. Kí ló fà? We stopped creating. We stopped creating. Tẹ́ bá máa wò ó sìn, tó máa sọ pé àwọn olúwo ló ṣe kíní jù lágbàáyé. Per capita lè fi máa mọ̀. Ẹ lọ wo China, per capita wọn òkè ló wà. Kí ló fà á? Ara nǹkan tó fà á ni wípé pẹ̀lú àwọn ìṣesí wọn sí wa, bí wọ́n ṣe kó wa ní ẹrú tí wọ́n kó wa yẹn, wọ́n tún kó wa lẹ́rú ọpọlọ. Gbogbo àwọn nǹkan tó dẹ̀ jẹ́ titi wa a bẹ̀rẹ̀ sí fílẹ̀. Àwa jókòó asọ̀rọ̀ wa di bambiala. A máa jókòó dìgbà táwọn tí wọ́n bá ti create tán. Tó bá ti wá create tán, èyí tán create ní ẹgbẹ̀rún ọdún sẹ́yìn, àwa gbé bà sí àlọ́bá wọn. Ẹ fún wa lè tẹ create lẹ́gbẹ̀rún ọdún sẹ́yìn. Tó jẹ́ wípé ó ti wà báyìí fẹ́ sọ kò ní ìwúlò mọ́. Ìyẹn nìkan la máa jókòó lé lórí. Àwa ní tú kíní yẹn palẹ̀ pókè kíní gan tí wọ́n sọ pé àwọn ń ṣe lọ́dún gbọ̀ngàn tó ń gbé fún wa yìí, tó jàjà gbé fún wa yìí, ẹ jẹ́ àtúpalẹ̀ ká tú gbogbo ẹ̀ ṣe, ká tún tò, ká mọ fíǹdì kókó ẹ̀. Àní ṣe bẹ́ẹ̀ nítorí pé ẹrú ọpọlọ tí wọ́n kó wa ó ti rìn jìnnà. Nǹkan tí wọ́n pè ní education tí wọ́n gbé wá fún wa, wọ́n make sure wípé theory ẹnìkan ni, wọ́n ní fún wa the right practical ẹ̀. Tọ́mọ máa fún wa practical tọdún gbọ̀ngàn, òun ló máa fún wa. Àwọn kẹ̀dẹ̀rẹ́ wọ́n ti da ìrìn àjò wa rú. Ṣùgbọ́n ìyẹn tàtẹ̀yìn wá, ọjọ́ ìní wa ń kọ́. Títọ́jọ́ ìní yẹn gangan, èyí la wà báyìí.
kí la fẹ́ ṣe sí? Báwo la ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní create again? Kò dẹ̀ wá le o, even though ó le. What is the solution? Solution yẹn ni wípé a gbọ́dọ̀ mú ara wa. Gbogbo wa ń sìn, we are playing ignorance. Olóyìnbó sọ pé ignorance, a voluntary self-inflicted misfortune. Nǹkan tó ṣẹlẹ̀ sí wa ń sìn nìyẹn. Self-inflicted misfortune. Òun ni ignorance. Ní gbogbo bí wọ́n ṣe dá ìrìn àjò wa rú bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n so long tí a bá ti lo ọpọlọ wa, tó jẹ́ pé àwọn ìwé yẹn àti àwọn tó kó wa ẹrù ara àti ẹrù ọpọlọ yẹn ni wọ́n ń ronú fún wa, a lè kúrò níbi tá a wà. Solution ni wípé ká bẹ̀rẹ̀ sí ní ronú fúnra wa. Báwo la ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní ronú fúnra wa? Èèyàn tí ò bá mọra ẹ̀ kò lè bẹ̀rẹ̀ sí ní ronú. Know yourself. Ó nínú ìwé kan wọ́n kàn kankan, màá sọ kí nìyẹn ní Gẹ̀ẹ́sì. Only before you possess all the knowledge in the world, should you not know? If you do not know yourself, how can you enjoy the things that you yourself that you have? It is only those who have understood and have known themselves that in today's world will enjoy the things they have to possess. Báwo lẹ ṣe fẹ́ mọra yín? We must bend backwards and retrieve our ancestors' knowledge. It is that knowledge that will allow us to know ourselves. There's nothing wrong in it. It's every day. Knowledge àwọn ancestors wọn, táwọn ancestors yẹn bí wọ́n ṣe ń kó gba àwọn ìmọ̀ yẹn jọ, tí wọ́n fi mọ bí wọ́n ṣe ń kó àwọn èèyàn sí ẹrú ara, bọ́n ṣe ń kó àwọn èèyàn lẹ́rú ara àti ní ẹrú ọpọlọ. Òun náà ni wọ́n ń lò dè ní. Àwa náà aláwọn knowledge kan. Ẹ jẹ́ ká lò. Let us know ourselves. Kò easy nítorí pé wọ́n ti kọ́ wa wípé a ní history before they came. And they continue to do so pẹ̀lú àwọn ẹ̀sìn burúkú àtàwọn ìwé burúkú, àwọn ìwé òfò tí wọ́n gbélé wa lọ́wọ́. But nígbà tó jẹ́ wípé láyé ìgbà kan àwa àtàwọn àjọ ń figagbága ni. Èmi láyè láti sọ fún yín wípé tá a bá padà sẹ́sẹ̀ àárọ̀, a lè wá padà sẹ́sẹ̀ àárọ̀ yẹn ká rí nǹkan tá a máa rí mú, ká rí nǹkan tá a máa rí lò, ká rí nǹkan tá a máa jókòó lé, àwọn ìmọ̀ tá a máa jókòó lé, táwa náà tá a fi máa gòkè. Bí ebi jẹ́ pàwa náà àtàwọn náà a máa figagbága. Ẹ̀yin èèyàn mi, don't let us bury our head in the sand. Ká wá ṣí fùrọ̀ sókè kí má rè fún wa ní ọpọlọ. Ẹ jẹ́ á lò. Àsìkò yìí ń bọ̀ táwa náà àtàwọn tá a fi máa figagbága. Àmọ́ àsìkò yẹn ò ní wá o.
tó bá ti jẹ́ pé ẹ sọra yín di ẹrú tó jókòó sábẹ́ tábìlì tiwọn táwọn ń jẹun tó jẹ́ pé ìrànlẹ́rálẹ̀ èyí tó bá jábọ́ bóyá wọ́n fún oúnjẹ sẹ́nu kí kínkínní kan wá jábọ́ sílẹ̀ ẹ̀yin wá gbé bàsíà síbẹ̀ ẹ gbágbárí ojúkù sílẹ̀ ẹ fi ń kó tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ continue láti máa ṣe nìyẹn gbogbo systems wọn gbogbo politics wọn gbogbo science wọn gbogbo economics wọn gbogbo nǹkan tí wọn orí tábìlì ló wà àwọn jókòó àwọn tọ́kì wà bẹ́rì tí wọ́n àmì wọ́n ń jẹun wọ́n ń ṣiṣẹ́ lọ wọ́n ń ṣiṣẹ́ ọpọlọ lọ ṣùgbọ́n ẹ̀yin àdúkù sábẹ́ tábìlì yẹn báyìí tí àlẹ́ bá ti wá jábọ́. Ẹ má bínú bàbá mi, ẹ má bínú. Màmá mi Bigjose pé we are live on Facebook and YouTube, so mo reply wọn pọ́n ṣe ni. Ẹ go ahead bàbá mi, ẹ má bínú. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé àwọn oníṣẹ́ míì ju pé ká gbé agbárí ojúkù sábẹ́ tábìlì yẹn táwọn ń jẹ tọ́kí tó ń jẹ gbogbo ẹ̀ lókè ẹ̀ tí wọ́n ń ṣe AI lórí ẹ̀ tí wọ́n ṣe gbòòrò nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn agbágbárí ojúkù sábẹ́ tábìlì wọn wọ́n tí bóyá àwọn ọmọ wọn tó máa ti jẹun tó máa ti datọ́ ìtọ́ ẹni wọn yẹn á jábọ́ sínú agbárí ojúkù àwọn ọmọ wọn máa jà lé ìtọ́ yẹn lórí ìtọ́ yìí tọ́kì wà nù ẹ̀ chicken wà nù ẹ̀ AI wà nù ẹ̀ ṣòlóhùn tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ yẹn la wà àbí pàwọ́nbárì bí wọ́n ṣe wà lórí tábìlì yẹn wọ́n á hùwà sùsù ní wọ́n á tún fún lórúkọ New Testament Middle Testament Back Testament Round Testament wọ́n á tún sọ sínú agbárí ojúkù fún wa àwa náà á tún bẹ̀rẹ̀ sí ní gbé ìwé yẹn gẹ́gẹ́ tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ yẹn la ṣe fẹ́ máa ṣe ilé ayé wa tá a fẹ́ lu ọpọlọ wa kò sáà ní àní ń bẹ̀ a máa ṣerú wọn kú ni àwọn ọmọ wa máa ṣerú wọn kú ni àwọn ọmọ wa máa ṣerú wọn kú ni ṣùgbọ́n tá a bá ti fẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ káwa náà ẹ jẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀ káwa bẹ̀rẹ̀ sí ní tutù bá a ṣe ń tutù yẹn àárẹ̀ tá a lè rí mú tá a lè jókòó lé lórí àárẹ̀ tá a fi pé eléyìí ó ṣe ayé ìgbà kan bí mo ṣe ṣàlàyé nínú information tí mo rí tí mo kà fún yín yẹn àjọ ń figagbága ni o àsìkò náà yìí ń bọ̀ tá a máa tún máa jọ figagbága báwọn ṣe ń ṣe AI àwa náà máa ṣe AI àwọn á ṣe 2.2 àwọn á ṣe 2.5 àwọn á ṣe 2.8 àwọn á ṣe version 4.5 àṣẹ ìgbà yẹn láṣẹ Èdùmàrè ìgbà yẹn lè máa tó lẹ́nu ọ̀rọ̀ bá a ṣe wà yìí lẹ́nu ọ̀rọ̀ lẹ́nu ọ̀rọ̀ kankan àwọn ọmọ ò lẹ́nu ọ̀rọ̀ ṣùgbọ́n ẹ má gbàgbára ojúkù sábẹ́ tábìlì wọn so Elédùmarè ràn wá lọ́wọ́ nítorí àsìkò mi fẹ́ sọ ju bẹ́ẹ̀ yẹn lọ ẹ ṣeun. Baba Humanity ẹ check WhatsApp ní fáwọn questions fún Christians tó bá wá sókè mo send àwọn nǹkan sí yín bàbá mi. Okay, no problem. I check anything. Mr. Security àbí kí lórúkọ tí ṣe kí lè fẹ́ bá wa dá sí. Ẹ̀ka ẹlẹ́wọ̀ ẹ̀kú wájú gbọ́ ẹ̀yìn èèyàn. Ṣeun bàbá tó bá wa sọ̀rọ̀ last ẹgẹrẹmìtì àgbà nítán lórílẹ̀ ẹ̀dẹ̀kú àtótónu. Nǹkan tẹ́mi kàn fẹ́ dá sí because Christian ni mí ó possible kí wọ́n máa rò pé bóyá mo fẹ́ wá my own view is totally different. So bàbá mi ẹ ṣe sùúrù ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí níbi tẹ́ẹ̀dé yẹn wọ́n máa ń pè kọ̀ọ̀kan
òwe yẹn ó lè máa fẹ́ bá kíní lọ. Wọ́n ní we don't mix work with pleasure. Ṣé rí ọ̀rọ̀ tá à ń sọ lálẹ́ ọ̀rọ̀ ìrònú àwọn ọmọ aládé ni tó ń ṣọmọ àgùntàn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tó lè má sí tu ọ̀pọ̀ láwọn ọmọ aládé, mo máa ròyìn bóyá kẹjẹ ká fi ọ̀rọ̀ tá à ń sọ yẹn lẹ̀ kẹ fèsì Christianity kíní yín kábí láwọn question. Bàbá mi humanity ẹ fún wọn ní benefit of doubt láti sọ̀rọ̀. Mo mọ báwọn máa mi ò fẹ́ nǹkan tí. Tó bá sọ̀rọ̀ wá gba change wọn lọ náà. So tó ẹ mọ